ó yẹ tí wọ́n á gbọ́n tó ṣẹlẹ̀ lónìí ọjọ́ bíi Desola Afod. Jẹ́njá ẹ̀ tán Suleiman Mọ̀lá o ọmọ ladies. Sẹlẹ̀bà ló lẹ́nu gan. Desola Afod ló lẹ́nu gan. Ẹ̀fọ́lẹ̀ ló lẹ́nu gan. Suleiman Mọ̀lá o. Ọwọ́ dídí, ọdídọ́, ọdídọ́. Ọmọ kékeré bá jẹ́ wọn kò rárá. Ilé ayé òsì nínú ìlú. Desola ilé lọ́wọ́ yẹn sábà ti rà. Ọ̀pọ̀ àwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ rò pé àbí Kunle Afod ò ní sọ nǹkan kan láti kíyàwó ẹ̀ pé ó kú ewu ọjọ́ ìbí èyàn birthday message látàrí pé àwọn méjèèjì ò tó sí papọ̀ mọ́ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Ṣùgbọ́n Kunle Afod kíyàwó ẹ̀ ṣùgbọ́n bó ló ṣe kí ìyàwó ẹ̀ náà ti reply kí lòun sọ kí làwọn ènìyàn gangan sọ níkànnì ayélujára ẹ wò ń gbìn débẹ̀ ń jà yín tán inú yóò dùn. Mario làwa o a lọ sí anywhere we die there. Mario Desola Afod ọmọ padà délé mọ́ ẹ jẹ́ wá gbọ́n tí Kunle Afod sọ lónìí ọjọ́ bíi ìyàwó rẹ̀ nígbà kan ṣé ìyàwó nígbà kan àná ní kápẹ́ ní àbí ìyàwó ìgbà tá a bá rí tẹ́yìn náà bá rí birthday message náà ẹ̀yin náà wá fìdí ẹ̀ múlẹ̀. ẹ jẹ́ àjọ ohun tí Kunle Afod tó kọ sí kànnì ayélujára tó fi kí Desola Afod pé ó kú ọjọ́ ìbí àti pé kí ni Desola Afod náà sọ ẹ máa bá mi ká lọ o. Kunle Afod bọ́ sí kànnì ayélujára Instagram ẹ̀ gangan ó ní happy birthday Desola Afod ó ní mo kí ọ kú ọjọ́ ìbí èèyàn Desola Afod ẹ jẹ́ ìrora máa ká ẹ máa gbọ́ o. Today ó ní lónìí I thank God ó ní mo dúpẹ́ fọlọ́run for the gift of your life fún ìgbésí ayé rẹ. You have been an amazing woman olówó ti jẹ́ obìnrin rere ẹ máa gbọ́ ẹ máa farabalẹ̀ ẹ máa gbọ́ mi o. A loving mother ó ní ìyá tó fẹ́ràn àwọn ọmọ rẹ̀ and a blessing to everyone around you ẹ máa dé o ó ní pé o sì jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo àwọn ènìyàn tán yí ọ ká ọ jẹ́ blessing fún wọn. On this special day ẹ rí i pé nǹkan kan ti mí sí bẹ́ẹ̀ ẹ sáà ẹ já mọ̀ ká lọ ó ní lónìí ọjọ́ tó yẹ pé ọjọ́ òbí ẹ̀ I pray ó ní mo wá gbàdúrà that the Almighty surround you with his endless love, grace and divine protection. Ó ní mo gbàdúrà kọ́lọ́run ọba máa dáàbò bò ọ́ kó máa nífẹ̀ẹ́ rẹ gbogbo ohun tó bá ń fẹ́ kó tún máa dáàbò bò ọ́ ẹ má dé o. May every sacrifice you have made for your children return to you as overflow joy. Ó ní gbogbo ìlàkàkà rẹ lórí àwọn ọmọ rẹ mo gbàdúrà kọ́lọ́run bá ń dá padà fún ọ. May you continually eat from the fruit of your womb in good health. Ọwọ́ ni mo tún wá gbàdúrà kó jẹ́ pé kó jẹun ọmọ èyàn àwọn ọmọ tó fi inú ẹ̀ bí kó jẹ oúnjẹ wọn in hope and happiness. Your children will rise and make you proud. Ó ní pé àwọn ọmọ rẹ wọ́n dàgbà wọ́n wà mú ọ̀tọ̀ pé inú rẹ̀ ọmọ dùn pé ó bímọ. And you will witness their greatness. Bákan náà lójú ẹ̀mí rẹ̀ ọmọ rẹ̀ tí wọ́n máa ṣe nǹkan rere. With heart full of gratitude tínú tiẹ̀ náà wà máa dùn tó wà máa dùpẹ́ fọlọ́run. May God strengthen you. Wọ́n ní mo tún wá gbàdúrà fọlọ́run kọ́lọ́run tó bá mú kókó fún ọ lókun. Grant you long life kó fún ọ lẹ́mìí gúngùn. Favour gbogbo nǹkan ọdún àti ṣàdúrà an abundant blessing kọ́lọ́run tó kó oore tọ́pọ̀ kó fún ọ beyond your expectation ibi tí ò lérò gan kó fún ọ dé. Every good desire of your heart gbogbo tó o bá lérò nínú ọkàn rẹ shall be fulfilled ọlọ́run ó mú wá sí ìmúṣẹ. And your path will shine brighter with each passing year. Ó ní gbogbo ọdún kó mọ̀ sí fún happy birthday once again. Ó tún wá kílẹ̀ gàsí. May this new chapter bring you laughter. Ó ní ọjọ́ òbí rẹ̀ kí kọ́kọ́ máa rẹ́rìn-ín fulfilment kí ọkàn rẹ̀ ó balẹ̀ and countless reason to celebrate. So ìfẹ́ gbà yín lákòókò pọ̀. Ǹjẹ́ lẹ́yìn mọ́ tó mí sí bẹ́ẹ̀? Ẹ rí i pé kò sọ my dear wife ó ní mọ́dà ló pè kí wàá ní Desola Afod gangan náà Desola Afod náà ó sọ̀rọ̀
nígbà tí Kunle Afod ké síkànnì ayélujára. Ṣùgbọ́n kí n tó mú tí Kunle Afod sọ wá, kí n tó mú tí Desola Afod tó ń fi reply wá, ẹ wo kọ́mẹ́ǹtì kan táwọn ènìyàn ń debate pé bó ló ṣe jẹ́. Official Ọlábísí Lawal ó ní sà èyàn lábẹ́ comment section tí Kunle Afod post sí, ó wá ní one word is missing. Ó wá ní ọ̀rọ̀ kan mọ̀ ti sọnù, abẹ́ gbàgbé láti mọ̀ fi sí, abẹ́ mọ̀ fi sí lovely wife. Ó ní pé ẹ fi lovely wife sí. Lẹ́yìn náà bá sì kà látòkè, ẹ rí i pé mother of your children lò. Kò sọ pé happy birthday to my dearest wife tàbí my lovely wife. Tí túmọ̀ sí pé lóòótọ́ nípa àwọn méjèèjì ọjọ́ sí papọ̀ mọ́ lórùlé kan náà. Àbí happy birthday to her. Òun náà wá kì í pé happy birthday. Ẹ wá mọ̀jà agbára wa lásìkò. Kí ni Desola Afod sọ? So náà kọ́mẹ̀ntì pé o ṣé ọkọ mi dáadáa ni, àbí o ṣé olólùfẹ́ mi, àbí o ṣé bàbá ọmọ mi. Ẹ já wo ohun tó sọ. Desola Afod náà bọ́ sí abala àríwísí post Kunle Afod. Ó kọ́kọ́ sọ pé thank you. Ó wá tag Kunle Afod, mo dúpẹ́. Ẹ pé òun náà thank you, o ṣé o Kunle Afod, tí túmọ̀ sí pé kò sí romantic kan bóyá thank you olólùfẹ́ mi, thank you ẹni bí ọkàn mi, thank you ẹ̀yin ijú mi, ìdùnnú mi, kò sí gbogbo yẹn kẹ̀. Ó kàn sọ pé thank you, mo dúpẹ́. Ó wá túbọ̀ síbẹ̀ ó tún ní thank you all. Ó wá fi love emoji. Ó fi love emoji sí ntí ó kọ́mẹ̀ntì fún Kunle Afod náà. Ó fi love emoji sí ní tó fi kí gbogbo àwọn ènìyàn tí wọ́n ń kí náà lábẹ́ comment section. Ní thank you. Ó tún sọ nǹkan kan lẹ́yìn ẹ̀. Ó tún sọ síbẹ̀ náà, ó ní appreciate you all. Ó wá fi love emoji bíi 5 sí. Ẹ wo, ẹ jẹ́ n mú bíi kọ́mẹ̀ntì bíi 2 àbí 3 torí pé àwọn ènìyàn ń sọ níkànnì ayélujára abala àríwísí Kunle Afod ní post ẹ̀ pé kí ló dé tí ò lo my dearest wife. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Kunle Afod ti sọ ha báyìí láti ìgbà tí ìròyìn náà ti gbé wá pé àwọn méjèèjì ọjọ́ sí gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó mọ́. Tí túmọ̀ sí pé ọjọ́ bí ló tún wá fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn méjèèjì, tẹ́ ẹ bá sì wo àwọn méjèèjì ti bímọ ọkùnrin làǹtìlanti 4. Ẹ̀rọ ọ̀rọ̀ ilé ayé gan-an kọ́ ló ń ṣàánú ọ̀rọ̀ ìgbéyàwó. Ìtọ́kọ̀wájú sẹ́nìkan òdì lọ́kọ sẹ́lòmí o. Ṣùgbọ́n Ọlọ́run lọ́mọ, àwọn èèyàn sáà ń gbàdúrà fún wọn pé kọ́lọ́run bá kọ́ bá ní dá wọn padà gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó torí pé ọmọ 4 níbo ni Desola Afod fẹ́ kó wọn lọ, níbo ni Kunle Afod náà tó bá ní pé òun lòun ọgbà àwọn tọ́dọ̀, níbo ni. So gbogbo nǹkan yẹn àwọn ní Ọlọ́run nìkan ló lè bá wọn yẹjú ẹ̀. Ẹni tí ẹ ní happy birthday my olórí Afod. Ó ní mo kí ọkùn ọjọ́ ìbí olórí Afod, may Allah grant you your heart desire. Ó ní mo ṣàdúrà kọ́lọ́ ọba gbogbo tó bá ń fẹ́ kó ṣe fún ọ. Happy return. Kí ló èrò tí yín ẹ̀yin olólùfẹ́ wa.